ibo la ń lọ báyìí. brother mi lọ ẹni wù ẹ mọ látàwọn ni mo ti rìn káàkiri ẹjọ nígbà tí mo fẹ́ jáde nílànà mo gbọ́dọ̀ kọ́lọ́mọ yìí kí n parí eléṣù bàbá eléṣù ní. ẹjọ ibẹ̀ yóò kù díẹ̀. ẹ ní bọ́dà máa fi ẹ̀yà fọ́ yín lójú ó kù díẹ̀ báwo. ó kù díẹ̀ afẹ́ ìdébẹ̀ níbẹ̀. àbẹ fún mi lówó mi ẹ fún mi lówó mi. ó kù díẹ̀ báwo. ó kù díẹ̀ ẹ jẹ́ ká ẹjọ ẹ má bínú ó kù díẹ̀. tábàdì ẹ̀dá tó máa ń sọ fún mi pé ó kù díẹ̀ mo lè fọ́ yín nìkan lójú o. kò lè rí bẹ́ẹ̀ kò sí problem ìyẹn kéré gan ṣe bí díẹ̀ ló kù. díẹ̀ ló kù. má wọ̀ ni wàá jẹ ìjà eléyìí má wọ̀ ni díẹ̀ ló kù àná afẹ́ dín bẹ́ẹ̀ ni. ẹ wo gbogbo street mo ti rìn tán lẹ́nu mi ò gbọ́mọ́ gbogbo street mo ti rìn lẹ́nu. aláì fún mi lórí bọ̀dá wo ni bọ̀dá ẹni máa fọwọ́ fọ ojú ẹ wà. gbogbo bá ṣe rìn káàkiri. báwo lẹ ṣe rí. mo wá bí tó ti ṣe patí. patí ìyanu bá ṣe fún patí aláyé fún mi lówó mi. owó bàbá yóò lówó lọ́wọ́ o lówó lọ́wọ́ máa gbé lè ṣàkíyèsí báyìí aláyé fún mi lówó mi. ẹjọ èmi lọ́wọ́ mi. Fọ́jà o lówó lọ́wọ́ òun wà ẹjọ́ máa wọ̀ ọ́ wàá gbà gáràjì wa ni mo mọ̀ tó ti gbé mi máa wọ̀ ọ́ ẹ gbá yẹ̀ wò àwọn ẹ̀kọ́ fún ìbọn fọ́ ojú ẹ̀. ó dàbí ọmọ ìfẹ́ kú jáde.